20,000 naira. Ki ma so. Ah, leyin to gowo. Ki wa donu ko lo ma bi mi pe sisi, se ko sele loju e. O, awa wa poya fun ka mo ni, ya ma jori e bi ogbe ade yen leni. O da bi gori o pe. Ah ah, abori ta eni. Abori e gba le. Wo ta ba se eti e ti ma le ya gbo wo osu lowo e, ori a pe. E da pada. Da kini pada. Elejo osi. Nkan to nse wrong now. O si nkan to wrong nbe. O de sun lenu oro. Emi le ro toro ki ma so. Pere ri bobo isa, je ka boju eje. Nigba to se popo lo nta yin. Ojo ya ti gbe leni, to ba la melo laro me lara ata omo je 15. Asamarege ni. Asamarege wo na ko to sori bi agbara pada. Dakini pada elejo osi ha 20,000 kilo to pada so for guy like action wo awawa ko eh sorry awawa ko ya